ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ti ń gbọ́ tí ẹ sì ti ń wò wá. Adéọlá mi Ọlátúnjí òun náà lórúkọ tèmi. Yorùbá Abú tí a fẹ́ ṣe àtúnṣe sí lónìí, ọ̀rọ̀ méjì ni, ọ̀rọ̀ méjì pàtàkì kan tó dàbí wípé a máa ń ṣì wọ́n lò síra wọn. Bóyá nípa ká sọ pé èdè àdúgbò ni tàbí bóyá ìyára sọ̀rọ̀ wa pàápàá. Ẹ wò àwọn ọ̀rọ̀ méjèèjì yìí wọ́n ní ìtumọ̀ wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ni ìpapòdà, ẹlẹ́ẹ̀kejì náà ni ìṣípòpadà. Àwọn ọ̀rọ̀ yìí wọn ò jọra wọn ṣùgbọ́n a máa ń ṣì wọ́n lò. Tá a bá ń sọ̀rọ̀ pa pé èèyàn papòdà, èyí túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ ó ti jẹ́ aláìsí, irú ẹni bẹ́ẹ̀ ó ti fi ilẹ̀ ṣe aṣọ bora, irú ẹni bẹ́ẹ̀ ó ti di ẹni tí kò sí láyé mọ́. Àmọ́ tá a bá ń sọ nípa ìṣípòpadà, èyí yìí ó ní í ṣe pẹ̀lú wípé ká kúrò níbì kan tí à ń gbé ká wá ṣí ipò lọ sí ibòmíràn láti lọ gbé. Bí àpẹẹrẹ ẹ wọ́n àwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, bírú àwọn wọ̀nyí bí wọ́n bá ń ṣiṣẹ́ bóyá wọ́n ti wà níbi ìjọba ìbílẹ̀, bóyá bí gúúsù ìwọ̀ oòrùn ní ìlú Ìbàdàn àbí bóyá bí ìlú kan tí wọ́n wà níbẹ̀ tí wọ́n bá wá gbé wọn lọ sí bí àríwá ìlà oòrùn ìyẹn north east tí wọ́n bá gbé wọn lọ sí ibẹ̀, irú àwọn yẹn wọ́n ti ṣípò padà nìyẹn. Tàbí kẹ̀ bóyá èèyàn ń bẹ nínú ìlú Òṣogbo tí ó wá jẹ́ wípé ó ti wá ṣí ipò padà wá ṣiṣẹ́ ní ìlú Ìbàdàn, irú wọn ṣípò padà ni. Dípò ká fi wá máa lò wọ́n síra wọn, ẹ jẹ́ ká rí wípé a gbọ́ yékéyéké pé ìpapòdà ẹni tó bá ti jẹ́ aláìsí ni, ẹni bá ti kú òun là á lò fún. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa ìṣípòpadà, ẹni tó kúrò láti ibì kan bóyá lérèdí iṣẹ́ tó gbé kúrò níbẹ̀, bóyá lérèdí ọjà títà, bóyá lérèdí àti ẹ̀ ti kúrò ní ibi tí ó wà tẹ́lẹ̀ láti tún wá iṣẹ́ ajé míì lọ, òun ni ẹni tí ó jẹ́ wípé ó ṣí ipò padà kúrò níbi tí ó wà. Ẹ jẹ́ ká máa sọ Yorùbá tó gbómọ àti Yorùbá tó dùn dáadáa. Odùduwà gbè wá o.